Oriyomi Hamzat kò ìpóṣù kan rárá tẹ́ ẹ sọ pé kò sí ohun tó ń jẹ́gbẹ́, kò ìpóṣù kan rárá tẹ́ ẹ ní kò sí ohun tó ń jọkọ̀ ọ̀run, tẹ́ ẹ ní kò sí ohun tó ń jẹ́ emèrè, kò sí ohun tó ń jára àgbo, kò ìpóṣù kan rárá, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. múso èrè o àkíyèsí àṣẹ́ẹ̀gẹ̀ aláyẹyẹmayẹ ajójójó ayọ̀yọ̀yọ̀ arẹ́rìnké ni ò jẹ́ kó fẹ́ sọ̀rọ̀ síta. Bàbá wa Bàwùsátì Bàrísítà Síkírù Àyìndé ọmọ Agbájé lọ́lá nígbà ayé wọn káwọ́ wọn jẹ́ mọ̀ rẹ̀ kí mọ̀ rẹ̀ jẹ́ létí ọpọ́n. Gbogbo wàásù tí wọ́n bàbá yẹn ṣe láyé torí orin wọn wá sílé mẹ́ka kún. Àyá Kùránì ló pọ̀ jù nínú ẹ̀. Ṣùgbọ́n ńgbà tó dé àárín kan bàbá yẹn jẹ́wọ́ o. Ó láti kékeré lòun ti mọ̀ pé lẹ́gbẹ́ lòun, òun sì ń ṣèpèsè fáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ó pariwo ńgbà yẹn ó ní tóun ò bá dìde ojú tì wọ́n lásìkò yẹn ó dìde o. Ṣùgbọ́n ohun tí wọ́n sọ pé kó má ṣe tó padà ṣe, òun ló padà jẹ́ kí àkókò ọjọ́ yẹn yá. Torí pé bàbá yẹn ò lóore ọ̀fẹ́ àti ṣọjọ́ òbí ní onígbàkàgbéyan. Ìgbà tó kọ́kọ́ kọrin pé kóun dìde ẹsẹ̀ tó wó òun, ó dìde ọjọ́ òbí tó padà ṣe tó rò pé òun fi ṣèdúpẹ́ tó dẹ̀ ti wà nínú kìlọ̀kìlọ̀, òun ló kó bá. Oriyomi Hamzat kò ìpóṣù kan rárá tẹ́ ẹ sọ pé kò sí ohun tó ń jẹ́gbẹ́, kò ìpóṣù kan rárá tẹ́ ẹ ní kò sí ohun tó ń jọkọ̀ ọ̀run, tẹ́ ẹ ní kò sí ohun tó ń jẹ́ emèrè, kò sí ohun tó ń jára àgbo, kò ìpóṣù kan rárá, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá ń gbà àyàn sílẹ̀ tó bá ń wò òyàn sàn kì í gbẹ́sìn kan sórí, torí pé gbogbo ẹ̀sìn ló lè sáwábà, gbogbo wọn ló sì gbọdọ̀ máa gbà. Torí pé gbẹ́sìn sórí lẹ ṣe sọ pé kò sí ohun tó ń jẹ́gbẹ́. Ẹgbẹ́ ń bẹ bàbá, ẹgbẹ́ tẹ́ ẹ ní kò sí rèé o. Ẹ wo ohun tó ṣẹlẹ̀, ẹ wo ṣàwáwù àwọn tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, ṣàwáwù àwọn tá à ń pè ní èmèrè nìyẹn, ṣàwáwù àwọn tá à ń pè lélèrè nìyẹn, ṣàwáwù àwọn tá à ń pè ní èmèrè ọmọ nìyẹn. Tí èmi bá ń ṣe ìpèsè fáwọn ẹgbẹ́ mi, tí àwọn tó yẹ kó wá jẹun ò bá tí ì tó, táwọn tó wà ń bẹ ò bá tí ì tó, màá bu iyẹ̀pẹ̀ ilẹ̀, màá ní koríko ẹ dìde, èrò wọn ẹ dìde. Àwọn tí mo fẹ́ kó wá wọn á pé wọn á lé, torí pé àwọn ẹgbẹ́ tòde ọ̀run á ṣù jáde, wọn á wálé èèyàn, wọn á bá mi jẹ, wọn á bá mi mu. Ẹ wòran àwọn ẹgbẹ́ tẹ́ ẹ ní kò sí, àwọn lọ sáré wá farahàn yẹn páà yẹn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ládùúrú bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa tó tẹ́ ń ṣoore tó. Ẹ wo irú ohun tó ṣẹlẹ̀. Bàbá ẹ tètè lọ túbá, ẹ tètè ránṣẹ́ sáwọn èèyàn yín kí wọ́n lọ síbikíbi tó bá mọ̀ tí wọ́n ti ń pe ẹgbẹ́ bọ, tí wọ́n ti ń pe ẹgbẹ́tẹ́gbẹ́ ti ń jẹ́, kí wọ́n lọ ṣèpèsè fáwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́. Káwọn ẹgbẹ́ tó di ọ̀run kí wọ́n ṣàforíjì fún yín, káwọn tayé kan súre fún yín. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí yín, ẹ gbà tú sílẹ̀. Àmì wò lásán ni, kì í ṣàdọ̀tán, àdánwò lásán ni. Kẹ́ ẹ lè mọ̀ pé ẹgbẹ́ ń bẹ ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, torí kò sí nǹkan kan tó máa ṣe yẹn ń bọ̀ lé. Ẹ ń bọ̀ wá tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ tẹ́lẹ́dùn àfihàn yín. Ṣùgbọ́n ẹ má ní kò sí ohun tó ń jẹ́gbẹ́ mọ́, ẹgbẹ́ ń bẹ o. Ẹgbẹ́ ń bẹ o. Ẹ̀sìn dúró lọ́tọ̀ gédégbé. Bá a ti tọ́, bá a ti yàn ọ́ láti ọ̀run tá a fi wá sílé ayé, ọ̀nà tá a gbà láti ọ̀run wá sílé ayé ọ̀tọ̀ o. Ó dá dúró gédégbé. Adélé ayé tọ́lá yún ẹ̀sìn. Ọ̀run kọ́ láti mẹ́sìn wá o, ilé ayé láti bẹ́sìn o. Oníkálukú inú ẹbí tó bá yà sí, ohun tó bá bá táwọn ẹbí ẹ̀ ń ṣe ló máa ṣe. Tẹ́ bá jà sílé babaláwo kó jẹ́ bẹ́ẹ̀ lọ bí yín sí, ìrìn àjò falẹ̀ máa rìn. Àbí yín sílé mùsùlùmí lẹ ṣe wà nílànà mùsùlùmí. Ẹ má wàá sọ pé kò sí ohun tó ń jẹ́gbẹ́ mọ́. Ẹgbẹ́ ń bẹ bí tàtijọ́, àwa làwo mọ̀ wọ́n pè bí tàtijọ́. Ẹ sọ fáwọn èèyàn yín, ẹni kí wọ́n fi ibi tí wọ́n bá ti ń bọ ẹgbẹ́ sí ẹgbẹ́ sì ń jẹ́ o, ẹni kí wọ́n fi wẹ́lọ̀, ẹni kí wọ́n lọ bọ ẹgbẹ́ láti fi lọ túbá lórúkọ yín ní kíákíá.
ní wàrà ṣẹṣà ẹ ó gba ìtúsílẹ̀ láṣẹ ẹgbẹ́ ayé àti tọ̀run, ẹ ò ní kú sínú ẹ̀ láṣẹ Èdùmàrè. ẹ gbọ́ bá ti máa ń kí wọ́n ni eléèrè ọmọ kìkì ìjọ̀gbọ̀n, eléèrè ọmọ kìkì ìdààmú. tàbá wá tún wọn pè lẹ́ẹ̀kẹta pé eléèrè ọmọ a ní kìkì owó, kìkì ọlá, kìkì ire gbogbo. a kọ́kọ́ wá bí ìjọ̀gbọ̀n bí ìdààmú, ṣùgbọ́n tá a bá tù wọ́n, wọ́n á padà ṣe rere fún wa. ẹgbẹ́ ń bẹ o, ẹ wo ibi tán gbà yọ àwọn emèrè ọ̀run, àwọn ni wọ́n wá dára tí wọ́n dá yẹn fún láti fi ṣàkóbá fún yín kẹ́ ẹ lè mọ̀ pé ẹgbẹ́ ń bẹ. ṣùgbọ́n láṣẹ Olódùmarè, láṣẹ ẹgbẹ́ ayé àti tọ̀run, ẹ bọ́, ẹ ní kú sínú ẹ̀, nǹkan ò ní ṣẹ̀mí yín. bó ti máa rí nìyẹn, ó sì ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Ewegbemi ni mò ń jẹ́, Ewegbemi Agbaje, ọba lóríṣà fún ilẹ̀ Àwórì. mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹgbẹ́ ń bèbí tàtijọ́. múso èrè o, àkíkà, àṣẹ́gẹ̀, aláyẹyẹmayẹ, ajójójó, ayọ̀yọ̀yọ̀, arẹ́rìn kéé.